mo ní fá mo nọ́ba mo ní fá o mo nọ́ba o àyà mi balẹ̀ Ifá dé Ifá ọ̀wọ̀ ire mo ní fá mo nọ́ba mo ní fá o mo nọ́ba àyà mi balẹ̀ Ifá dé o. tó Ìpẹ́rù náà la ṣì wà o, ẹ wò ó, ẹ bá mi ká lọ, ẹ jẹ́ kí a tún lọ wo báwọn eégún ìlú ọ̀hún bí wọ́n ṣe fi jó dá wa lára yá. Àṣẹ rèé o. ẹ kú àbọ̀ padà ẹ̀yin òǹwòran mi. Mo rò wípé ẹ gbádùn bí àwọn eégún yìí bí wọ́n ṣe jó fún wa lọ́lọ́kan òjọ̀kan. Tí ẹ bá gbádùn ẹ̀, ẹ tún pàdé mi ọmọ yín Ṣọládé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Ìṣẹ̀ǹbáyé lórí Orísun. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 2 6 8 9 2 7 ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lásìkò kan náà. Ire kàbìtì.